Smijele ya. Kire kire ya fun ni script king ka. Kini? O fa mo si le le taru de mu gari. A ko de anja ba ka ni ke mo act na ko eto. O wo ni. Emi won go. O fa mo si le le lata taro. E. O le mu gari o le pe omo kejo. O ni ke mo anja mu. O fun ni blue as o. Oh yeah now. Mama bu awon kan lori television gan wa jira da o. Kini. Ala ti na jo ma re. Ikan wa chicken ti mi wa ju ki ma le owo ki mo wa omo venza irun ti ma fe niyan ke ma wa venza so mo venza wa ya ke ma ko igba me lo fin ko moto ni mi moto wa.